èmi Abíọ́dún Ọmọláwuyì mò ń fi àsìkò yìí mo fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn olólùfẹ́ ìkànnì mi pátápátá lágbára Ọlọ́run Olódùmarè àní sú ara wa o ẹ̀yin náà ò ní tẹ́ ẹ ò ní tí bẹ́ẹ̀ ò bá ti subscribe sí YouTube channel mi mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Olódùmarè ẹ tètè bá mi subscribe sí báyìí kẹ́ ẹ lè máa rí àwọn fídíò mi bó bá ti ń jáde ní yàjóyàjó ẹ má gbàgbé láti máa láìkì kẹ́ ẹ lè máa bá mi share àwọn fídíò mi kó lè fọ́n kálé kó lè fọ́n kákó mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá lágbára Ọlọ́run Olódùmarè ní ṣìṣe o ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Bákan náà ẹ̀wẹ̀ bẹ́yìn bá nífẹ̀ẹ́ láti bá wa lọ́ǹchì ìwé tí àkọlé rẹ̀ ń jẹ́ Soara èyí tá à ń kà lọ́wọ́ rí wípé ohun kan tá a kọ ó ń kọjá lábẹ́ fọ́nrán yìí lọ́wọ́lọ́wọ́ account number mi wà ń bẹ̀ email address mi wà ń bẹ̀ bákan náà òní phone number mi wà ń bẹ̀ tẹ́ ẹ bá dóhunkóhun tẹ́ ẹ fẹ́ bá mi sọ mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kan sí ìwé ìtàn Soara tá à ń kà lọ́wọ́ lágbára Ọlọ́run Olódùmarè wọ́n gbìyànjú gbogbo agbára mi láti rí wípé ìwé ìtàn náà a kà á parí lónìí láṣẹ Ọlọ́run Olódùmarè bí ìwé ìtàn náà bá ti wá parí ká má bàa dá ara wa lágara ìwé ń bẹ ńlẹ̀ bíbá o tá a tún lè máa kà tó jẹ́ wípé èmi ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín Abíọ́dún Ọmọláwuyì òní mo kọ àwọn ìwé náà á mú kanú rẹ̀ á tún máa kà á lẹ́yìn tá a bá parí ìwé ìtàn Soara yìí ó wá kò sí yín lọ́wọ́ èwo lẹ fẹ́ ká kà nínú àwọn ìwé náà ìwé kan ń bẹ tí àkọlé rẹ̀ ń jẹ́ adìyẹ bàlókùn ó ń bẹ ńlẹ̀ ọdún 2015 òní mo kọ ìwé náà adìyẹ bàlókùn ara òrukùn ara òradìyẹ bákan náà òní ìwé mìíràn wà tí àkọlé rẹ̀ ń jẹ́ ẹ̀san àkọ́bí Olódùmarè bákan náà ẹ̀wẹ̀ ìwé mìíràn tó ń bẹ o tí àkọlé rẹ̀ ń jẹ́ orí ò mọ bùsùn àtàrí ò mọ bùgbé orí ìbá mọ bùsùn ni ìbájí lóòrọ̀ kùtùkùtù ìbá yára tún bẹ̀ ṣe bákan náà ìwé kan ń bẹ tí àkọlé rẹ̀ ń jẹ́ àdákẹ́dájọ́ ìwé mi náà tún wà o tí àkọlé rẹ̀ ń jẹ́ ìbòjú èyí tẹ́ bá wá fẹ́ nínú àwọn ìwé yìí ẹ̀yin ẹ kọ́mẹ́ǹtì pé ìwé báyìí ni mo fẹ́ ká tún kà lẹ́yìn ìwé ìtàn Soara ìwé tí àwọn èèyàn bá dìbò fún jù tó gbégbá orókè òun la ó tún mú tá ó máa kà lẹ́yìn tá a bá parí ìwé ìtàn Soara tán mo dúpẹ́ ẹ ṣeun mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá lẹ́ẹ̀kan sí ọtí ń tí ẹ ò ní tí ẹ ò ní dìbàjẹ́ o ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀ ẹ ní tẹ̀lẹ̀ níbi tí ilẹ̀ ti gbé lójú ohun tó máa ráyè òfin sí yín lọ́wọ́ wọn ò ní béèrè lọ́wọ́ yín o ẹ ṣeun ẹ kú kalẹ̀ ẹ ké sáwọn aládùúgbò yín o ẹ jẹ́ ká tún máa tẹ̀síwájú níbi tá a bá ìwé ìtàn Soara èyí tá a ń kà lọ́wọ́lọ́wọ́ níbi tá a bá a dé bẹ́ẹ̀ bá gbàgbé ẹ rántí wípé Soara ó ti wà ní mọ́sálásí kan níbi tó ti ń jọ́sìn fọ́lọ́run lọ́wọ́lọ́wọ́ ibẹ̀ òun lògìdán ti lọ ká a mọ́ ìgbà tó ògìdán débẹ̀ kí ni tó ṣẹlẹ̀ ẹ rí wípé ògìdán ti ná ìbọn sí ṣùgbọ́n Soara ọkùnrin ogun ńgbà tó rójú ilẹ̀ tó wojú ìjà nílàsà ẹ rí wípé ó pa guru sí ògìdán ó sì gba ìbọn owó ògìdán ó fi ìkúùkù ó fi gba ìbọn owó ògìdán bọ́ ó ti rá ìbọn náà mú ó sì na ìbọn náà sí ògìdán ibi tá a bá dénú ẹ jẹ́ kí n sún sẹ́yìn díẹ̀ ká lè gbádùn rẹ̀ dáadáa Soara sáré sí ògìdán wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́ọ̀dì mú ẹsẹ̀kẹsẹ̀ òun ló fi ìkúùkù gba ìbọn owó ògìdán dànù tó sì ti ògìdán dànù sí ẹ̀gbẹ́ kan Soara sáré sí ìbọn náà ó sì mú ó na ìbọn náà sí ògìdán ẹsẹ̀kẹsẹ̀ òun ni ògìdán káwọ́ méjèèjì sókè Soara ní èmi tí ó wá báyìí náà n kì í ṣe ẹran rírọ̀ rárá ògìdán ní má yin ìbọn owó ẹ o Soara jẹ́ kí àjọsọ àjọyépọ̀ ọ̀rọ̀ ni Soara rẹ́rìn-ín ó ní èmi gan ò ṣetán àti tẹ ìjẹ aláìṣẹ̀ sílẹ̀ rárá ṣùgbọ́n wọ́n gbìyànjú láti dá mi dúró ògìdán ní ìrànlọ́wọ́ òní mo ṣe fún ọ Soara yóò dára bí ìwọ náà bá lè ran ara rẹ lọ́wọ́ Soara rẹ́rìn-ín ó wo gbogbo àyíká inú mọ́sálásí náà gbogbo rẹ̀ ti dá paroparo ó pàṣẹ fún ògìdán pé kó máa tẹ̀lé òun ògìdán ò jiyàn rárá tó fi ń tẹ̀lé Soara wọ́n dé ibi ìjókòó mẹ́rin kan báyìí tó wà ní ẹ̀gbẹ́ kan nínú mọ́sálásí náà ó fa àga kan sẹ́yìn ó sì ní kí ògìdán kó jókòó lé ọ̀kan nínú àwọn àga náà lẹ́yìn tí ògìdán jókòó tán Soara náà jókòó àwọn méjèèjì wọ́n kọjú sí ara wọn Soara ká ọwọ́ ìbọn rẹ̀ wálẹ̀ ó mí kanlẹ̀ ó ní mo mọ̀ ọ́ dáadáa o ògìdán mo sì mọ̀ pé o kì í fi igbá kan bọ ọ̀kan nínú mo mọ̀ pé afíjú ọ̀tẹlẹ̀múyẹ́ ni ọ́ tí kì í fi dúdú pe funfun èmi tí òun wò yìí náà n kì í ṣe ìkà rárá ènìyàn òun ló dá ẹsẹ̀ mi lóró ẹ̀sìn ò nẹ́kà nínú
a ò lè gún ẹṣin ní kẹ́sẹ́ kó má tàpá. Bí kò bá sì ní ìdí, obìnrin kì í jẹ́ ikú mólú. Èyí tó bá wá ń jẹ́ ikú mólú, ikú ti mólú ilé wọn lọ ni. Ṣé o rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe jàǹdùkú káàkiri orílẹ̀-èdè yìí tí ọ̀pọ̀ wọn ti di ìgárá gidi? Àwọn tó ń ṣe ètò ìjọba wa wọ́n lọ́wọ́ nínú ọ̀rọ̀ náà. Kò sí ìdájọ́ òdodo mọ́ nílẹ̀ yìí. Wọn ò sì mọ̀ pé ohun tí ó yẹ kí a sọ̀rọ̀ sí lónìí tí a kójú kúrò torí wípé kò kàn wá, tàbí pé ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí kò súnmọ́ wa, ó lè di ọ̀la kó di ohun tí yóò fọ́ wa lójú pátápátá. Bí a ò bá tètè gé ìka tó bá ṣẹ̀, ìwà ọ̀daràn kò ní dínkù láwùjọ wa. Èmi tí ò ń wò yìí náà, n ò dédé máa ṣe ohun tí mò ń ṣe wọ̀nyí. Ìjíǹde ayé mi, òun ni mo ti sọ pé iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ òun ló wù mí láti ṣe. Mo bẹ̀rẹ̀ ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ó kù dẹ̀dẹ̀ kí n parí ìwé 6, òun ni bàbá mi jáde láyé. Àyìnlá ọmọ oníyàwó mébi, awore tí wo oúnjẹ fẹ́ yẹjẹ. Ògbólógbò awo ni bàbá mi, wọ́n mọ ewé, wọ́n sì lóògùn ju àrọ̀ ni. Gbogbo rẹ̀ òun ni wọ́n sì fi kọ́ mi láti kékeré, ṣùgbọ́n n ò kọbi ara sí i. Lẹ́yìn tí mo parí ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, mo tẹ̀síwájú ní ilé ìwé girama. Mo ṣe ìdánwò oníwèé 10, mo sì fakọyọ. Lẹ́yìn tí mo parí ìwé 10, mo fẹ́ tẹ̀síwájú kí n lọ sí ilé ìwé gíga ti fásitì, ṣùgbọ́n ọwọ́ ti kún ìyá mi. Èyí òun ló mú mi gbèrò pé kí n wá sí ìpínlẹ̀ yìí láti ìlú wa, kí n wá bá àwọn ọ̀rẹ́ mi kan tí wọ́n ti wà ní ìlú yìí tipẹ́, bóyá èmi náà lè máa rí nǹkan ṣe títí tí wọ́n ó fi tu owó jọ kí n lè tẹ̀síwájú nínú ẹ̀kọ́ mi. Bí mo ti dé ìlú yìí, òun ni mo bẹ̀rẹ̀ sí ní wá iṣẹ́. Ọjọ́ tó pé ọ̀sẹ̀ kan gẹ́rẹ́gẹ́ tí mo ti wà ní ìlú yìí, ní déédé aago 7 ìdájí, òun ni mo dédé rí tí àwọn ọ̀rẹ́ mi tí mo dé sí lọ́dọ̀ náà tí wọ́n sáré wọnú ilé. Wọn ò sì lójú ìṣẹ́jú méjì tí wọ́n tó fi sáré jáde padà. Èmi ò bìkítà ní tèmi torí oorun ìdájí a máa dùn mọ́ mi. Ní nǹkan bí ìṣẹ́jú 10 lẹ́yìn tí wọ́n jáde lọ tán, òun ni àwọn kan wọlé tí wọ́n sì nà mí ní igi pé kí n dìde. Ẹ̀rù tilẹ̀ kọ́kọ́ bà mí nítorí pé mo rò pé àwọn olè ni. Mo yára sọ fún wọn pé kí wọ́n jọ̀wọ́ pé mo ṣẹ̀ṣẹ̀ dé ìlú yìí ni, pé wọn ò lówó lọ́wọ́ o. Ọ̀kan nínú wọn fún mi ní ìgbátí, ẹsẹ̀kẹsẹ̀ òní òun dá lójú mi. Èyí tó fún mi ní ìgbájú náà ní ṣé àwọn jọ olè lójú mi ni. Ó ní àwọn tó kù mi tí a jọ pa ọlọ́pàá lóru ọjọ́ náà ńkọ́. Mo fèsì pé n ò pa ọlọ́pàá kankan o, pé èmi ṣẹ̀ṣẹ̀ dé ilẹ̀ yìí ni. N ò rí ju bẹ́ẹ̀ lọ o. Ìgbà tí wọn ó lajú ní ọ̀sán ọjọ́ kejì, ọgbà ẹ̀wọ̀n òun ni mo ti bá ara mi. Ògìdán ní ọgbà ẹ̀wọ̀n kẹ̀. Soara fi orí dáhùn pé bẹ́ẹ̀ ni. Ògìdán ní láì gbé ọ lọ sí ilé ẹjọ́. Soara tó fi orí dáhùn pé bẹ́ẹ̀ ni. Ògìdán doríkodò. Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀, òun ló tún sí orí sókè láti wo Soara. Soara sún ikú símú, ó ní oṣù 3 gbáko òun ni mo kọ́kọ́ lò ní ọgbà ẹ̀wọ̀n náà, láì jẹ́ pé ilé ẹjọ́ dá mi lẹ́jọ́ kankan. Láàárín oṣù 3 ọ̀hún, kò sí mọ̀lẹ́bí mi kankan tó mọ ibi tí mo wà. Kódà ọ̀pọ̀ nínú wọn rò pé mo ti kú ni. Bí mo bá ní kí n máa ròyìn ohun tí ojú mi rí lọ́gbà ẹ̀wọ̀n láàárín oṣù 3 ọ̀hún, oṣù kan lónìí n ò ní sọ ọ́ tán. Orí yéye ní mògún, ta ìṣẹ̀ òun ló pọ̀. Bí ẹ bá mọ iye aláìṣẹ̀ tó ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n lónìí tí àwọn ẹbí wọn rò pé wọ́n ti kú ni, omi yóò máa dà pòròpòrò lójú yín. Lẹ́yìn oṣù 3 tí mo ti wà lọ́gbà ẹ̀wọ̀n, òun ni wọ́dà kan wá bá mi tó sì sọ fún mi pé òun bá mi yọ̀ o torí pé ọwọ́ ti tẹ àwọn ọ̀rẹ́ mi tí mo dé sí ọ̀dọ̀ wọn. Wọ́n sì ti jẹ́wọ́ pé wọn ò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ ọlọ́pàá tí wọ́n pa náà. Ó ní kí n máa múra sílẹ̀ torí pé wọ́n ó tú mi sílẹ̀ láìpẹ́. Mo béèrè pé ibo ni àwọn ọ̀rẹ́ mi náà wà. Wọ́dà náà ó sì rọra sọ fún mi pé wọ́n ti pa wọ́n. Eléyìí bà mí lọ́kàn jẹ́ púpọ̀, ṣùgbọ́n inú mi tó dùn lẹ́gbẹ̀ẹ́ kan pé wọ́n jẹ́wọ́ kó tó di wípé wọ́n pa wọ́n. Lẹ́yìn ọ̀sẹ̀ kan tí wọ́dà náà ti wá bá mi sọ̀rọ̀ náà, òun ló tún padà dé tó sì mú mi jáde kúrò nínú ibi tí mo wà. Ó ní kí n máa tẹ̀lé òun. Ó sọ fún mi pé wọ́n ti fún àwọn ní àṣẹ pé kí àwọn ó fi mí sílẹ̀. Mo tẹ̀lé. Wọ́n fún mi ní àwọn aṣọ mi padà. Lẹ́yìn tí mo wọ aṣọ náà tán, ó mú mi lọ sí ọ̀dọ̀ ọ̀gá wọn kan báyìí. Ọ̀gá náà sì kí mi kú oríire. Ó bẹ̀rẹ̀ sí ní gbà mí ní ìyànjú àwọn ohun tí mo lè ṣe bí mo bá jáde tán. Orí èyí láwa o tí ó fi gba ìpè kan.
bí ó ti gba ìpè náà tán ni ojú rẹ̀ ti yí padà lẹ́sẹ̀kẹsẹ̀. Èmi pàápàá mọ̀ pé wàhálà ti wà. Ọ̀gá náà sọ fún wọ́dà náà tó mú mi wá pé kó súnmọ́ òun. Àwọn méjèèjì wọ́n sì jọ sọ̀rọ̀ wúyẹ́wúyẹ́. Lẹ́yìn tí wọ́n sọ̀rọ̀ náà tán, ó hàn lójú wọ́dà náà pé ọkàn rẹ̀ gbọgbẹ́. Ó kọjú sí mi pé kí n jẹ́ kí àwọn máa lọ. N ò jiyàn tí mo fi tẹ̀lé e. Ó mú mi padà sí yàrá tí mo ti pààrọ̀ aṣọ lẹ́ẹ̀kan. Ó sì pàṣẹ pé kí n wọ aṣọ ẹlẹ́wọ̀n tí mo kọ́kọ́ bọ́ sílẹ̀ lẹ́ẹ̀kan padà. Ibẹ̀ ni mo ti mọ̀ pé àgùntàn ó ti jákùn. Ojú rẹ̀ ti lé kókó, ṣùgbọ́n síbẹ̀ ó hàn nínú ìṣesí rẹ̀ pé inú rẹ̀ ó bàjẹ́. Mo wọ aṣọ náà padà. Mo gbìyànjú àti béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó ṣẹlẹ̀, ṣùgbọ́n kò fèsì. Ó kàn sáà ń tì mí lọ sí inú àhámọ́ tó ti mú mi jáde tẹ́lẹ̀ náà ni. Báyìí òun ni mo tún padà sínú àhámọ́. Lẹ́yìn ọ̀sẹ̀ méjì tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, òun ni ọkùnrin wọ́dà náà tó tún gba ọ̀dọ̀ mi kọjá. Ó ti kọjá lọ kó tó padà. Ó fi ọwọ́ sí àpèjúwe fún mi pé kí n súnmọ́ òun. Mo súnmọ́. Ó wo gbogbo àyíká kó tó sọ fún mi kẹ́lẹ́kẹ́lẹ́ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí òun ti rò pé wọn yóò dá mi sílẹ̀ ó le ju agbára òun lọ ní o. Ó ní ṣé mo sáà rí pé àwọn ti dá mi sílẹ̀ tán kí ọ̀gá àwọn tó tún gba ìpè lọ́jọ́ náà. Ó ní gómìnà ìpínlẹ̀ yìí òun ló pe ọ̀gá lọ́jọ́ náà. Wọ́n ní ọmọ gómìnà pa ẹnìkan tí wọ́n jọ ń du obìnrin fẹ́ ní kílọ̀bù lóru ọjọ́ náà. Wọ́n wá ń wá ẹni tí wọ́n ò rọ ọ̀rọ̀ náà mọ́ lọ́rùn. Wọn ò rí àfi èmi. Èmi ni wọ́n lò gẹ́gẹ́ bí apànìyàn láti lè po àṣírí ọmọ gómìnà. Soara wo gbogbo àyíká, ó tún sun nǹkan sí mú ní ọjọ́ kejì tí àṣírí yìí tú sí mi lọ́wọ́ ni ìgbẹ́jọ́ bẹ̀rẹ̀. Ìgbà tí ìgbẹ́jọ́ náà bẹ̀rẹ̀, ó ní àwọn ẹbí mi tó mọ ibi tí mo wà pẹ̀lú ìrànlọ́wọ́ wọ́dà tí mò ń wí lẹ́ẹ̀kan. Láàárín ọ̀sẹ̀ kan péré, òun ni wọ́n ti dájọ́ ikú fún mi. Bí wọ́n ti mú mi jáde láti inú kóòtù lọ́jọ́ ìdájọ́, ó ní ìyá mi sáré tẹ̀lé mi tó sì rán mi lẹ́sẹ̀ mú pé wọn ò ní mú mi lọ. Ní ojú mi gan-an, Soara tó sun ẹkún símú. Ojú rẹ̀ ti yí padà lẹ́sẹ̀kẹsẹ̀. Ó pọ́n kankan bí ẹ̀yìn náà. Ó tún ní àní ní ojú mi gangan. Ó ní ọ̀kan lára àwọn wọ́dà náà ṣe nawọ́ ju ìyá mi nù bí èpo ọ̀gẹ̀dẹ̀ tí ìyá mi sì fi orí lu ìgànná. Ẹsẹ̀kẹsẹ̀ òun ní ẹ̀jẹ̀ bo ìyá mi láti orí délẹ̀. Ìyá mi rọra bá ìdí lọlẹ̀ bẹ́ẹ̀. Mo já ara mi gbà lọ́wọ́ gbogbo wọn. Mo sáré sí ibi tí ìyá mi ṣubú sí, ṣùgbọ́n kí n tó dé ibẹ̀, ẹlẹ́kọ̀ọ́ ọ̀hún ti polówó. Ìyá mi ti dèrò ọ̀run. Àwọn ọlọ́pàá àti wọ́dà náà wọ́n tó ti bò mí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní dédùndún ìyà fún mi. Mo pariwo tòò. Mo pe ìyá mi títí kò lè dáhùn mọ́. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n pa ìyá mi. Bẹ́ẹ̀ ò ní wọ́n ṣe tí wọ́n sọ mí di ọmọ òrukàn. Ǹjẹ́ o mọ̀ pé n ò lóore ọ̀fẹ́ láti lọ sí ibi ìsìnkú ìyá mi? Soara bẹ̀rẹ̀ sí ní bu omi lójú pòròpò. Ògìdán náà kò lè pa ọ̀rọ̀ náà mọ́ra mọ́. Omi bẹ̀rẹ̀ sí ní dà lójú òun náà. Ó bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ nu ojú kúrò. Soara ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ó ní lẹ́yìn ọdún 10 tí mo ti padà sínú ọgbà ẹ̀wọ̀n, òun ni mo bá àwọn kan pàdé tí wọ́n sì ṣe ìlérí pé àwọn fẹ́ fọ́ ọgbà ẹ̀wọ̀n náà jáde. Wọ́n ní àwọn yóò mú mi lọ́wọ́. Òru ọjọ́ kan, òun ni àwọn agbébọn ya bo ọgbà ẹ̀wọ̀n náà tí wọ́n sì kó wa jáde. Nínú ìrìn àjò wa lọ́jọ́ náà ni ẹni tó jẹ́ olórí fún wa ló ti fara gbọta ìbọn. Akitiyan mi lọ́jọ́ náà òun ló sì jẹ́ kí wọ́n sọ mí di olórí lẹ́yìn tí ẹni tó jẹ́ olórí fún wọn papòdà tán. Èyí ló jẹ́ kó rọrùn fún mi láti gbẹ̀san ohun tí wọ́n ṣe fún mi lára gbogbo àwọn aṣebi náà. Lẹ́yìn tí mo di olórí tán, òun ni mo padà sí ìlú wa lọ́dọ̀ ọ̀rẹ́ bàbá mi. Àwọn ló sọ mí di ọkùnrin. Ọwọ́ wọn òun ni mo ti gba púpọ̀ nínú agbára tí mò ń lò. Ó sì jọ mí lójú bí ẹ ti mọ̀ dé agbára náà. Bí mo bá wá gbẹ̀san lára gbogbo àwọn tó pa kádàrá mi dà, ṣé mo jẹ̀bi ni? Ògìdán wo Soara lọ sàkún. Ó fi orí dáhùn pé Soara ò jẹ̀bi. Soara ní inú mi dùn pé gbogbo wọn pátá òun ni mo ti pa báyìí. Mo sì tún ṣe àfọ̀mọ́ ìlú yìí díẹ̀ níwọ̀nba ibi tí agbára mi mọ. N ó fi ara mi sílẹ̀ fún Ògìdán. Mo kúkú ti ṣiṣẹ́ yìí dé ibi tí ó lápẹẹrẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Ògìdán bẹ̀rẹ̀ sí ní dún. Ògìdán ta gìrì. Ó wojú Soara. Soara fi orí sọ fún pé kó gbé ìpè náà. Ògìdán yọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà. Ó gbé e sétí. Ó ní ẹ̀ló dàda.
ọ̀gá, àwọn ọ̀gbẹ́ni Ṣẹ́gun ti dé o, wọ́n ṣẹ̀ṣẹ̀ kọjá lára ọkọ̀ wa ni, wọ́n sì kó ọlọ́pàá tó pọ̀ lẹ́yìn, wọn ò ní pẹ́ yí ibi tí ẹ wà yẹn po o. Ògìdán àti Dàda ń sọ̀rọ̀ lọ́wọ́ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ nígbà tí Soara wo ẹ̀yìn wò tó sì rí ọlọ́pàá kan fírí. Ó mú ìbọn ọwọ́ rẹ̀ dáadáa. Ògìdán já ìpè rẹ̀, ó ní àwọn ọlọ́pàá wọ́n ti yé wa ká o, mú ìbọn ọwọ́ rẹ̀ fún mi Soara, má jẹ́ kí wọ́n bá ìbọn lọ́wọ́ rẹ̀ Soara, ó léwu. Soara dìde fú, ó na ìbọn ọwọ́ rẹ̀ sí Ògìdán, ó ní wọn ò ní ṣe ọ́ ní ìjàmbá kankan Ògìdán, mo fẹ́ fi ọ́ bojú kí n fi rọ́nà lọ ni, kì í ṣe àwọn wọ̀nyí òní yóò fi mí gba okùn èèwọ̀. Bí mo bá ti kúrò ní ibi tí a wà yìí, wọn ò wá orí tí wọn ò sì jọ̀wọ́ ara mi fún ọ. Soara pàṣẹ fún Ògìdán pé kó dìde lórí ẹsẹ̀ rẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ òní Ògìdán dìde tí Soara sì gbé ìbọn sí lórí. Dàda, Òkè àti Jíbádé wọ́n wọlé láti ẹnu ọ̀nà lọ́hùn-ún pẹ̀lú ìbọn lọ́wọ́. Àwọn ọlọ́pàá ti yí mọ́sálásí náà po. Ẹsẹ̀kẹsẹ̀ òní Ògìdán bẹ̀rẹ̀ sí ní pariwo tó sì ń pàrọwà pé kí ẹnikẹ́ni kó má yìnbọn nínú àwọn ọlọ́pàá náà. Dàda, Òkè àti Jíbádé wọ́n ti ká ọwọ́ ọ̀gbọ́n wọn wá sílẹ̀ ní tiwọn. Soara rọra ń fa Ògìdán gba ọ̀nà ẹ̀yìn mọ́sálásí náà lọ. Bí wọ́n ti jáde sẹ́yìn tí Soara ju Ògìdán sílẹ̀ tó ń sáré lọ láti lọ fò mọ́ ìgànná tó wà níbẹ̀ láti lè jáde sí òdì kejì, òun ni wọ́n gbúròó ìbọn gbàù. Ògìdán sáré yí ojú sẹ́yìn láti wo ibi tí ìbọn náà ti dún wá. Ó sì rí i pé Ṣẹ́gun ló yin ìbọn náà. Ẹsẹ̀kẹsẹ̀ òun ló tún yí ojú sí ọ̀nà ibi tí Soara wà tó sì rí bó ti ń rálẹ̀ mú lára ògiri tó kọlù nígbà tí ìbọn bá a. Ògìdán pariwo Soara, ó sì ń sá lọ sí ọ̀nà ibi tó wà. Bí ó ti kù díẹ̀ kó dé ibẹ̀, òní Soara yí ojú sẹ́yìn tó sì na ìbọn sí Ògìdán. Ògìdán kára ró lẹ́sẹ̀kẹsẹ̀. Pẹ̀wù, òní ìbọwọ́ Soara dáhùn. Ògìdán lanu bí ẹni tó fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n ẹsẹ̀kẹsẹ̀ òní ọ̀rọ̀ náà pa lórí. Gbìì tó gbọ́ lẹ́yìn rẹ̀ ló jẹ́ kó mọ̀ pé nǹkan ni Soara yin ìbọn náà mọ́. Ó sáré wo ẹ̀yìn, ó sì rí tí Ṣẹ́gun ti já lulẹ̀ lórí ògiri tó wà. Kó tó tún wo ibi tí Soara wà, ìró ìbọn tí àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní yìn fún Soara òun ló ń gbọ́. Ó ń sáré fi ọwọ́ sọ fún wọn pé kí wọn dáwọ́ ìbọn náà dúró, ṣùgbọ́n wọn ò gbọ́. Wọ́n ti fi ìbọn lu ihò sí ara Soara bí ajere. Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ òní wọ́n dáwọ́ ìbọn yínyìn náà dúró. Ògìdán sáré sí ibi tí Soara ṣubú sí. Ó kúnlẹ̀ wọ̀, ó gbé Soara mọ́ra, ó sì ń sọkún kíkorò. Ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní gba etí àti ẹnu Soara jáde. Soara rọra rẹ́rìn-ín, ó ní mò ń padà bọ̀ láìpẹ́, ojú yóò tún ara rí. Soara ò sọ jù bẹ́ẹ̀ lọ tó fi dákẹ́. Ẹsẹ̀kẹsẹ̀ òní Soara tutù mọ́ Ògìdán lọ́wọ́. Ògìdán fi ọwọ́ pa ojú Soara dé, ó sì rọra tẹ́ ẹ sílẹ̀ padà. Ó dìde dúró, ó fi ẹ̀yìn tì sí ara ògiri, ó sì ka ẹsẹ̀ ọ̀tún sẹ́yìn lára ògiri náà. Omi bẹ̀rẹ̀ sí ní dà pòròpòrò lójú rẹ̀. Ó ní ta ni yóò bá wa tún ilẹ̀ yìí ṣe báyìí? Àwọn Dàda súnmọ́, wọ́n fi ọwọ́ lé léjìká, wọ́n sì mú un kúrò ní ibi ìṣẹ̀lẹ̀ náà. Àwọn ọlọ́pàá ti súnmọ́ Ṣẹ́gun, wọ́n rí i pé ẹ̀mí sì kù lára rẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ òní wọ́n gbé dìgbàdìgbà tí wọ́n sì ń gbé e lọ sínú ọkọ̀ agbókùúgbáláìsàn tó ṣẹ̀ṣẹ̀ dé sí ìta. Bí wọ́n ti ń gbé e lọ, òní Fáyẹmí ní mo sì kìlọ̀ fún ọ̀gá Títí pé kí wọ́n jẹ́ kí àwọn ọ̀gbẹ́ni Ògìdán kí wọ́n yanjú ọ̀rọ̀ yìí, wọn ò gbọ́. Mo lè fo ibí, mo lè fo ọ̀hún, òun ló kán àkèré níta. Kò wá tán bí báyìí, wọ́n ti fi ara gba ọta báyìí. Àwọn mẹ́rin kan sáré wá sí ibi tí òkú Soara wà. Wọ́n gbé e sórí bẹ́ẹ̀dì kan báyìí, wọ́n sì ń jáde lọ. Gbogbo ọkọ̀ tó wà ní ìta bẹ̀rẹ̀ sí ní síná lọ́kọ̀ọ̀kan. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Ọ̀pẹ̀lẹ́ bẹ̀rẹ̀ sí ní dún. Ọ̀pẹ̀lẹ́ gbé ìpè náà bí ọkọ̀ wọn ti ń kúrò níbẹ̀. Ó bá ẹni tó pè náà sọ̀rọ̀ fún bí ìṣẹ́jú kan àbọ̀ kó tó já ìpè náà. Ó fi ọwọ́ tọ́ Ògìdán ní èjìká. Ògìdán wo ẹ̀yìn. Ọ̀pẹ̀lẹ́ ní ìyàwó Soara ṣẹ̀ṣẹ̀ bí ọmọ báyìí ni. Òkè ní ọkùnrin àbí obìnrin? Ọ̀pẹ̀lẹ́ ní ọkùnrin ní sà. Ògìdán dákẹ́ lọ díẹ̀. Ó rántí ọ̀rọ̀ ìgbẹ̀yìn tí Soara sọ fún òun pé òun padà bọ̀ láìpẹ́, pé ojú yóò tún ara rí. Ó ní Soara ti padà dé lẹ́sẹ̀kẹsẹ̀. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ọkùnrin. Gbogbo wọn wojú ara wọn. Ògìdán yọ téèpù kan báyìí tó ká gbogbo ọ̀rọ̀ tí Soara bá sọ nípa ohun tó ṣẹlẹ̀ sí kó tó da ohun tó dà sí. Ó tẹ̀ ẹ́, gbogbo wọn sì bẹ̀rẹ̀ sí ní tẹ́tí sí bí wọ́n ti ń lọ. Báyìí òní orí 10
ìwé ìtàn Soara òun ló parí. Orí kọkànlá òun là ó ti tẹ̀síwájú báyìí. Àkọlé wo ló ń bẹ ńbẹ̀? Ojú abẹ. Ojú abẹ. Ẹ máa bá mi ká lọ. Inú gbọ̀ngàn kan báyìí ó kún fọ́fọ́ fún àwọn èèkàn nínú iṣẹ́ ọlọ́pàá. Wọ́n ṣe gbogbo gbọ̀ngàn náà ní ringindin. Ògìdán, Òkè, Jíbádé àti Dàda wọ́n wọlé sínú gbọ̀ngàn náà. Bí wọ́n ti wọlé, òun gbogbo àwọn ọlọ́pàá tó ti wà nínú ilé tẹ́lẹ̀ dìde tí wọ́n sì bẹ́rí fún àwọn ògìdán tó wọlé láti ṣe àpọ́nlé fún wọn. Àwọn ògìdán náà wọ́n bẹ́rí fún wọn, wọ́n sì kọjá sí ibi ìjókòó tí wọ́n ti pèsè sílẹ̀ fún wọn. Lẹ́yìn tí gbogbo wọn ti jókòó padà, ọ̀kan lára èèkàn nínú àwọn ọlọ́pàá náà dìde. Ọ̀gá pátápátá ni. Ó ní a ò ní fi àkókò ṣòfò mọ́ nítorí pé àwọn tí a ti ń dúró dè òun náà ló dé yìí. Gbogbo wa òun la mọ̀ pé ìdí pàtàkì tí a fi wà ní ibi lónìí ni láti fi ẹ̀mí ìmoore hàn sí ọ̀gbẹ́ni Òkè, ọ̀gbẹ́ni Ògìdán àti àwọn ikọ̀ wọn lórí akitiyan wọn láti lè bá wa káwọ́ Soara tó ń pa ènìyàn bí ẹni pa ẹranko. Mo láyọ̀ láti sọ fún ọ̀gbẹ́ni Ògìdán àti Òkè pé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti gbé ẹ̀yin méjèèjì ga sí. Bí mo bá sì ti ń fún yín ní àmì ẹ̀yẹ yín, òun ni wọ́n ò fi ìwé ìgbéga náà lé yín lọ́wọ́. Ní báyìí wọ́n máa pè yín lọ́kọ̀ọ̀kan láti wá gba àmì ẹ̀yẹ yín. Ọ̀gá ọlọ́pàá náà bẹ̀rẹ̀ sí ní pè wọ́n ní ọ̀kọ̀ọ̀kan. Jíbádé òun ló kọ́kọ́ pè tó sì fún un lámì ẹ̀yẹ. Lẹ́yìn náà ló pe Dàda, ó pe Òkè. Bí ó ti pe Ògìdán, Ògìdán dìde ní ibi tó jókòó sí, ṣùgbọ́n kò lọ síwájú láti gba àmì ẹ̀yẹ tàbí ìwé ìgbéga rẹ̀. Ọ̀gá ọlọ́pàá náà ní kó máa bọ̀ ní iwájú. Ògìdán ní mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà ní àpéjọ yìí ní òní. Mo sì dúpẹ́ púpọ̀ pé ẹ mọ rírì ohun tí èmi àti àwọn ènìyàn mi ṣe. Mo fẹ́ kí ẹ mọ̀ pé kò sí ohun kan tó yẹ kí a máa dunnú lé lórí nípa pé àrẹ́yìn Soara. Gbogbo àwọn ọlọ́pàá tó wà níbẹ̀ wojú ara wọn. Ògìdán ní bẹ́ẹ̀ ni, irú àsìkò tí a fi péjọ sí ibi tí a wà yìí, ó yẹ kí a fi lọ sí ilé àwọn Soara kí a lọ tọrọ àforíjì ní pé a pa wọ́n lọ́mọ àti pé a ò kójú òṣùwọ̀n lórí ojúṣe wa. Gbogbo wọn kọ hà. Ọ̀gá ọlọ́pàá pátápátá ní irú ìsọkúsọ wo ló ń sọ Ògìdán? Kí a lọ sí ilé àwọn ọ̀daràn kí a máa lọ ṣìpẹ̀ níbẹ̀ pé kí wọ́n foríjì wá pé a pa ọ̀daràn. Ṣé o mọ̀ pé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ ó lè ba orúkọ rere àwọn ọlọ́pàá jẹ́ ni? Ògìdán wojú ọ̀gá ọlọ́pàá náà. Ó rọra ká ọwọ́ lé orí tábìlì iwájú rẹ̀. Ó sì bo gbogbo àwọn ọlọ́pàá náà kárí. Ó ní mo mọ̀ pé gbogbo yín òun lẹ ti rí fọ́nrán tí mo fi ṣọwọ́ sí yín. Bí a bá sì fẹ́ parọ́ lókù, àwa òun la jẹ̀bi Soara torí a kùnà nínú ojúṣe wa nítorí àjẹbánu. Nítorí orúkọ iléeṣẹ́ ọlọ́pàá tí ẹni yóò bàjẹ́ bí a bá gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ṣé bí ẹni tó bá ní orúkọ rere òun ló yẹ kó máa bẹ̀rù pé orúkọ rere òun ó lè bàjẹ́. Àwọn ọlọ́pàá náà kò tì ọ́. Ó jọ pé ọ̀rọ̀ náà gún wọn lára. Ògìdán tún ní gbogbo wa la mọ̀ ohun tí àwọn ará ìlú ń sọ nípa iléeṣẹ́ ọlọ́pàá. Lójú wọn a ò yàtọ̀ sí àwọn ọmọ gànfẹ́, ọmọ ìta tó ń da ìlú rú. Bí ẹnìkan bá lọ aláìní kan lọ́wọ́ gbà, tí ẹni tí wọ́n lọ lọ́wọ́ gbà náà lọ sí àgọ́ ọlọ́pàá láti lọ fi ẹjọ́ sùn, ẹni tó wá fi ẹjọ́ sùn gan-an làwa ó mú gẹ́gẹ́ bí ọ̀daràn. Àwọn ìbéèrè tí ò ní lárí òun la ó máa bí wọ́n. Àwọn ìbéèrè bíi ìgbà wo òun wọ́n lọ lọ́wọ́ gbà, aago mélòó òun ló lù nígbà náà, kí ló ń ṣe níbi tí wọ́n ti lọ lọ́wọ́ gbà, èló lowó tó wà lọ́wọ́ ẹ lásìkò náà, ibo òun ló ti rí owó tó pọ̀ tó bẹ́ẹ̀. Pẹ̀lú gbogbo àwọn ìbéèrè ìranù yìí, ẹ ó ti pa ẹni ẹlẹ́ni lẹ́nu mọ́. Ẹ ó ní kó lọ wá omi tútù mu kó máa lọ sílé rẹ̀. Ẹni ẹlẹ́ni kò ní ní méjì ju pé kó máa lọ sílé rẹ̀ lọ. Ìyẹn bí ẹ ò bá tì í mọ́lé kí ẹ tó gba ìwọ̀n ohun tó bá kù lára rẹ̀, tàbí kí ẹni kó pe àwọn ẹbí rẹ̀ pé kí wọ́n wá gbà á sílẹ̀. Lẹ́yìn tó bá lọ tán, àwọn ọlọ́pàá yóò wá máa béèrè lọ́wọ́ ara wọn nípa àwọn alọ́nilọ́wọ́gbà tó wà ní agbègbè náà. Wọ́n lè ní bóyá Fàdágẹ́rí òun ló lọ lọ́wọ́ gbà. Wọ́n lè ní kò lè jẹ́ Fàdágẹ́rí ó ti lọ sábúlé wọn. Wọ́n á tún ní ajẹ́ pé Lógun lẹ́kọ̀ọ́ òun ló ní láti jẹ́. Wọ́n á wá ránṣẹ́ sí Lógun lẹ́kọ̀ọ́ kì í ṣe torí kí wọ́n lè fi òfin mú jù sí àtìmọ́lé, bí kò ṣe kí wọ́n lè gba ẹ̀tọ́ tiwọn lára owó tí Lógun lẹ́kọ̀ọ́ jágbà lọ́wọ́ ẹni tó wá fi ẹjọ́ sùn náà. Mo bi yín pé ṣé irú ìṣẹ̀lẹ̀ yìí òun lẹ̀ ń pè ní orúkọ rere tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ní? Àwọn ọlọ́pàá gbogbo tó wà níbẹ̀ wọ́n tún dorí kodò. Ògìdán tó ń tẹ̀síwájú ní bí ọkùnrin kan bá rúfin ojú pópó látàrí pé ó fẹ́ tètè gbé ìyàwó rẹ̀ tó ń rọbí lọ́wọ́ lọ sí ilé ìwòsàn,
ọ̀run á máa fẹ́ ya lulẹ̀ bí ọwọ́ bá tẹ̀ ẹ́. Gbogbo ìwé tí ò ní lárí òun la ó máa béèrè lọ́wọ́ rẹ̀. A lè sọ pé afẹ́fẹ́ tó ń bẹ nínú táyà ọkọ̀ rẹ̀ ó ti pọ̀ jù, tàbí kí a sọ wípé kò tilẹ̀ tó rárá. Ẹ tún lè ní epo tó wà nínú ọkọ̀ rẹ̀ kò tó nǹkan. Ọwọ́ líle òun ni ẹ ó fi mú irú ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n lọ́gán tí àwọn olóṣèlú wa tó ba ìlú yìí jẹ́ dé ibi tó wà yìí, bí wọ́n bá ṣe nǹkan kan náà tí ọkùnrin àkọ́kọ́ yìí ṣe, ẹ̀yin gan lẹ́tùn máa ràn wọ́n lọ́wọ́ láti rú òfin náà dáadáa. Bẹ́ẹ̀ gbogbo ìbéèrè tí ẹ ń dàbò ẹni lẹ́ni tó fẹ́ dóòlà ẹ̀mí ìyàwó rẹ̀ àti ọmọ rẹ̀ tó fẹ́ bí yìí kì í ṣe nítorí òfin bí kò ṣe nítorí àpò ara yín. Gbogbo ohun tí ẹ fẹ́ kò ju pé kó ṣàrùn nǹkan kan máa yín lápò lọ. Mo bi gbogbo yín pé ṣé ìyẹn ni orúkọ rere iléeṣẹ́ ọlọ́pàá tí ẹ̀ ń sọ? Ọ̀gbẹ́ni Ṣẹ́gun òun ló wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run yẹn, torí pé wọ́n fi ara gbọ́ta. Kí ni ká ti gbọ́ pé iléeṣẹ́ ọlọ́pàá kò lè pín aṣọ agbọ̀n ọ̀tá nù fún àwa ọlọ́pàá? Sí ara orúkọ rere tí à ń sọ òun náà nìyẹn. Gbogbo wọn tún wojú ara wọn. Ògìdán tún bá ọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́ ní tọwọ́ tẹsẹ̀ tẹ̀nítọ̀yàyà òun lẹ fi ń kí àwọn onífàyàwọ́, olè, apànìyàn, afipábánilòpọ̀, ọlọ́jẹ̀lú, afọmọṣẹ́ṣó, oníjìbìtì àti gbogbo oníwà ìbàjẹ́ ayé káàbọ̀ sí àwọn àgọ́ ọlọ́pàá yín gbogbo tí ẹ ó tún gbé àga fún wọn láti jókòó. Mo bi yín, ṣé ìyẹn ò ní ẹ̀ ń pè ní orúkọ rere? Àwọn ọlọ́pàá náà bẹ̀rẹ̀ sí ní wọlé ràkọ̀ràkọ̀. Ògìdán tún ní ìwà ọ̀daràn ó ń gbilẹ̀ sí lójoojúmọ́. Bẹ́ẹ̀ òun lètò ààbò wa mẹ́hẹ̀ sí ní ìṣẹ́jú. Àwa sì la ṣokùnfà rẹ̀. Bí alọ́nilọ́wọ́gbà bá padà di apànìyàn, àwa la fà á. Àwọn olè pẹ́pẹ̀pẹ́ ọjọ́ sí wọ́n ti di ẹni tó ń gbé ìbọn kiri báyìí, àwa la sì fà á. Àwọn amúgbó, alo egbògi olóró àti àwọn ọmọ ìta olókù tó ń ṣàkóso orílẹ̀-èdè wa báyìí torí pé a kùnà nínú ojúṣe wa sì ni. Ògìdán ti bẹ̀rẹ̀ sí ní gbé ohùn rẹ̀ sókè. Èyí fi hàn pé inú ń bí gidi. Ó sì ti ń làágùn bí ibi tí wọ́n wà bó ti tutù tó. Gbogbo àwọn ọlọ́pàá náà wọ́n tó sáré doríkodò. Ògìdán tún bá ọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́ ní bí oṣù bá parí tàì parí, gbogbo wa ò ní ó máa fojú sọ́nà fún owó oṣù wa. Ta lẹ tilẹ̀ rò wípé ó sanwó oṣù náà ná? Ìjọba àbí ààrẹ àbí gómìnà àbí àwọn aṣòfin? Bí ẹ ò bá mọ̀, ẹ jẹ́ kí n rán yín létí pé owó àwọn ará ìlú òun ni wọ́n fi ń sanwó wa o. Àwọn ará ìlú tí a kì í bọ̀wọ̀ fún bí a bá ń bá sọ̀rọ̀. Láti dáàbò bo ará ìlú, àwọn ológun wọ́n ń lọ sí ẹnu ibodè wa àti àwọn ibi tó bá ń gbóná janjan láti lọ dojú ìjà kọ àwọn tó bá ń da ibẹ̀ rú. Ṣùgbọ́n láti fọ ìgboro mọ́, àwọn ará ìlú rí gẹ́gẹ́ bí ojúṣe àwọn ọlọ́pàá. Àwọn ológun ń ṣe ojúṣe tiwọn ní tòótọ́, ṣùgbọ́n àwa ń kọ́, jẹ́ à ń ṣe ojúṣe wa bí? Ìyàwó àwọn alága ìbílẹ̀ wa tó fi dórí ààrẹ òun là ń bá gbé báàgì kiri. Bí wọ́n bá pa ọmọ ológun wa kan lápá ibìkan nílẹ̀ yìí, àwọn ará ìlú wọn a máa kẹ́dùn. Ṣùgbọ́n bí ọlọ́pàá kan bá jàjà kú, inú àwọn ará ìlú a máa dùn. Wọn a ní ọ̀kan nínú àwọn agbowó ẹ̀yìn tàbí oníṣẹ́ ibi òun ló kú. A ní láti ṣe àtúnṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. A ní láti tún orúkọ iléeṣẹ́ ọlọ́pàá ṣe kí àwọn ará ìlú kí wọ́n tilẹ̀ máa wí ohun rere nípa àwa náà. Èyí ò sì lè ṣẹlẹ̀ nípa kíkọ́ ilé Ọlọ́run kiri ìgboro tàbí ká máa kọ ọ̀rọ̀ dídùn nípa ara wa sí ara ògiri àwọn àgọ́ ọlọ́pàá kiri. A ní láti gbé ìgbésẹ̀ ní kíá. A ní láti fi hàn àwọn ọ̀daràn irú agbára tí aṣọ ọlọ́pàá tí a wọ̀ sọ́rùn yìí ní. Ìgbà tí àwọn ará ìlú tí wọ́n bá lè sùn láì bẹ̀rù, tí wọ́n lè rìn lásìkò tó bá wù wọ́n láì fòyà, tí awakọ̀ lè rìn lójú pópó wa, tí ọlọ́pàá kankan kò ní gba owó lọ́wọ́ wọn, tí wọn ò sì ní bẹ̀rù pé ọlọ́pàá lè yin ìbọn ọwọ́ rẹ̀ fún àwọn, wípé ọlọ́pàá lè yin ìbọn ọwọ́ rẹ̀ mọ́ àwọn nítorí ogún náírà. Ìgbà náà ò ní wọ́n tó lè kàwá kún nǹkan gidi. Ọ̀gá ọlọ́pàá pátápátá mẹ́kanlẹ̀ ó ní a ó gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Gbogbo ayé òní yóò sì rí ìyàtọ̀ láìpẹ́ yìí. Ògìdán rẹ́rìn-ín. Ó bọ́ aṣọ ọlọ́pàá tó wọ̀. Aṣọ mìíràn wà ní ìsàlẹ̀ aṣọ ọlọ́pàá náà. Ó mú aṣọ náà sórí tábìlì. Ó yọ ìbọn ìléwọ́ rẹ̀ náà. Ó fi sórí tábìlì. Gbogbo ohun tó jẹ́ ti iléeṣẹ́ ọlọ́pàá pátápátá títí tó fi lórí káàdì ìdánimọ̀ rẹ̀ òun ló kó sí orí tábìlì. Ó ní gbogbo ẹrù tó jẹ́ ti ìjọba tó wà lọ́wọ́ mi òun nìyí. Ògìdán tún mú lẹ́tà kan báyìí sókè. Ó ní lẹ́tà ìkọ̀wé fiṣẹ́ sílẹ̀ mi rèé. Mò ń fiṣẹ́ yìí sílẹ̀ títí di àsìkò tí ìyípadà rere yóò dé bá iṣẹ́ ọlọ́pàá. Ìgbàkúgbà tí ìyípadà rere bá ti wà nínú iṣẹ́ yìí,
tí ẹ sì rò pé ẹ sì nílò mi, ẹ pè mí, n ó dá yín lóhùn nígbà náà. Ògìdán mú lẹ́tà náà ó sì lọ sí iwájú ọ̀gá ọlọ́pàá pátápátá. Ó fún un ní lẹ́tà náà, ó bẹ́rí, ó sì pẹ̀yìndà, ó ń jáde lọ. Gbogbo àwọn èèkàn lẹ́nu iṣẹ́ ọlọ́pàá tó wà níbẹ̀ òun ni wọ́n ń wo Ògìdán lọ tìyanu tìyanu. Bí Ògìdán ti ń súnmọ́ tòsí ibi tí àwọn dàdá wà, àwọn náà bẹ́rí fún Ògìdán, Ògìdán náà sì bẹ́rí fún wọn padà. Àwọn náà tẹ̀lé Ògìdán, wọ́n jọ jáde lọ. Gbogbo àwọn ọlọ́pàá tó wà níbẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní wojú ara wọn, wọ́n sì ń doríkodò lọ́kọ̀ọ̀kan bí ẹ̀fọ́ ìbòlò pẹ̀lú ìtìjú. Lẹ́yìn ọdún díẹ̀ tí Ògìdán ti kọ̀wé fiṣẹ́ sílẹ̀, ní ọ̀sán ọjọ́ kan, Ògìdán lọ kí ọ̀rẹ́ rẹ̀ kan tó jẹ́ ọ̀gá ilé-ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ gbajúgbajà kan báyìí. Bí Ògìdán ti ń wọlé lọ, òun lórí àwọn ọmọkùnrin méjì kan tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ilé-ìwé náà níbi tí wọ́n ti ń bá ara wọn jà, tí àwọn ẹgbẹ́ wọn sì pé pìtìmù lé wọn lórí. Ọjọ́ orí àwọn ọmọ méjèèjì tó ń jà náà kò lè ju ọmọ ọdún 8 lọ. Ògìdán yára sí ọ̀dọ̀ wọn, ó sì là wọ́n ní ìjà. Bí ó ti là wọ́n tán, òun ni Ògúndélé ọ̀rẹ́ rẹ̀ náà jáde láti inú ọ́fíìsì rẹ̀. Ó kí Ògìdán dáadáa, ó sì ní kí àwọn ọmọ méjèèjì tó ń jà náà máa tẹ̀lé òun ká lọ sí ọ́fíìsì òun. Ẹsẹ̀kẹsẹ̀ tó sọ bẹ́ẹ̀, òun ni ẹ̀rù ti hàn lójú èyí tí wọ́n rọ erùpẹ̀ sí lẹ́nu tó sì ti fẹ́ máa sọkún. Ṣùgbọ́n ọ̀kẹ́ kejì tó rọ erùpẹ̀ sí lẹ́nu kò mì rárá. Ó jọ pé ọkàn rẹ̀ ti jigbì ní tirẹ̀. Bí wọ́n ti ń dé inú ọ́fíìsì Ògúndélé ní kí Ògìdán jókòó. Lẹ́yìn náà ló kọjú sí àwọn ọmọ méjèèjì. Ó ní kí ló fa ìjà yín Bọ́dúndé tó fi di pé wọ́n rọ erùpẹ̀ sí ọ lẹ́nu. Bọ́dúndé bẹ̀rẹ̀ sí ní sọ̀mìmì. Ó ní ohun tí kò kan Túndé òun ló ń dá sí. Ẹsẹ̀kẹsẹ̀ òun ni Túndé tún pakuru mọ́ Bọ́dúndé bíi kó gbá a létí. Ṣùgbọ́n ẹsẹ̀kẹsẹ̀ òun ni Ògìdán àti Ògúndélé dá a lẹ́kun. Ògúndélé ní ọ̀wù Babátúndé tí o sì rí èmi àti àlejò mi lórí ìjókòó, síbẹ̀ o tún ń lé fùrùkọ́kọ́. Kò burú, kí lohun tó ṣẹlẹ̀ gan-an? Babátúndé ní ẹ ṣeun sa o, jẹ́jẹ́ mi òun ni mò ń lọ o ní tòótọ́. Mo sì rí Bọ́dúndé àti Wálé tí wọ́n ń dùn kankan mọ́ ara wọn lọ́wọ́. Ìgbà tí mo débẹ̀ mo rí pé gègé ìkọ̀wé òun ni wọ́n ń dùn mọ́ ara wọn lọ́wọ́. Bọ́dúndé ti bẹ̀rẹ̀ sí ní gbá Wálé lójú pé kó mú gègé ìkọ̀wé náà fún òun. Mo sì ń gbìyànjú láti bá wọn pẹ̀tù sí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n Bọ́dúndé ò yé gbá Wálé lójú. Àwọn akẹ́kọ̀ọ́ tí mo bá pẹ̀lú wọ́n sì sọ pé Wálé ló rí gègé náà nílẹ̀ẹ́lẹ̀, ṣùgbọ́n tí Bọ́dúndé fẹ́ yàn án jẹ láti gba gègé náà lọ́wọ́ rẹ̀. Kò sì ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀ bóyá torí pé ó ga ju gbogbo wa lọ ni. Èmi sì kórìíra ìyànjẹ. Bí mo ṣe ní kí Bọ́dúndé mú gègé náà lé mi lọ́wọ́, àfi bó ṣe fi ọwọ́ ta mí láyà. Bí ìjà náà ṣe di tèmi nìyẹn o, tí mo sán mọ́lẹ̀ tí mo sì rọ erùpẹ̀ sí lẹ́nu. Kí ọ̀gbẹ́ni Ògìdán tó dé, kí n wo tó wá la àwa méjèèjì níjà. Ògìdán tó jókòó dáadáa ní ibi tó wà. Ó jọ pé nǹkan kan ṣe ní kàyéfì. Ògúndélé ní bí èwo yín ò bá tilẹ̀ yó ni, gànàkú rẹ̀ kò wá yẹ kó bani lẹ́rù. Ṣé o rí pé Bọ́dúndé jù ọ́ lọ ni? Babátúndé fa ojú ro, ó ní gidigbàmà kọ́ ni wọ́n fi ń ṣe é. Irọ́ kan òun náà ni àwa méjèèjì. Ẹgbẹ́ mi tí ó sì ní kí n má kọjá ní ibì kan kò tíì sí. Ògúndélé bẹ̀rẹ̀ sí ní wo Babátúndé pẹ̀lú ìyanu. Ògúndélé ní ṣé bí Babátúndé ti ro ẹjọ́ náà lórí? Bọ́dúndé fi orí dáhùn pé bẹ́ẹ̀ ni. Ògúndélé ní gègé tí ẹ wá ń jà sí náà dà? Babátúndé ní èmi ti dá a padà fún Wálé o, òun ló ní. Ògúndélé wo Babátúndé títí, ó ní kò burú, n ò gbọdọ̀ tún gbọ́ ìjà ẹ̀yin méjèèjì mọ́ o. Ọ̀rẹ́ òun ló yẹ kẹ́ ẹ máa ṣe, kì í ṣe ọ̀tá. Ó yá ẹ̀yin méjèèjì ẹ bẹ̀ ara yín. Àwọn méjèèjì bẹ̀ ara wọn, wọ́n sì dì mọ́ ara wọn. Lẹ́yìn náà òun ni Ògúndélé ní ẹ padà sí yàrá ìkàwé yín. Àwọn méjèèjì ń jáde lọ. Bọ́dúndé ń lọ ní iwájú, Babátúndé sì tẹ̀lé. Ògìdán bẹ̀rẹ̀ sí ní wo Babátúndé bó ti ń jáde lọ. Ó sì ń rò pé báwo ni ọmọ náà sì mọ̀ pé òun ni Ògìdán. Bí Babátúndé ti dé ẹ̀gbẹ́ ibi tí Ògìdán jókòó, ó dúró, ó wojú Ògìdán, ó rẹ́rìn-ín, ó ní ẹ ṣeun ọ̀gbẹ́ni Ògìdán. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé mò ń padà bọ̀ láìpẹ́, ojú yóò tún ara rí, mo ti wá dé báyìí. Ògìdán bẹ̀rẹ̀ sí ní rò pé ta lẹni tó sọ irú ìpèdè bẹ́ẹ̀ sí òun rí. Babátúndé ti ṣí ilẹ̀kùn ẹnu ọ̀nà, ó sì ti jáde sí ìta. Bí ó ti ń fa ilẹ̀kùn náà láti pa á dé, òun ló ní Soara òun ni orúkọ mi. Iyè Ògìdán sọ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó rántí pé ọ̀rọ̀ ìgbẹ̀yìn tí Soara sọ fún òun lọ́jọ́sí kí ẹ̀mí rẹ̀ tó bọ́, òun ni Babátúndé tún sọ fún òun yìí.
bí wọ́n ti gbọ́ Soara òun ní òun àti Ògúndélé wojú ara wọn. Ògìdán fò dìde lẹ́sẹ̀kẹsẹ̀ ó sì sáré jáde tẹ̀lé Babátúndé. Báyìí òun ní ìwé ìtàn Soara tá a ti ń bá bọ̀ láti ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn òun ló parí. Soara ọkùnrin ogun, Soara mà tó ti padà dé. Soara mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá tẹ̀ tí ń tẹ́tí sí mi láti ìgbà tí ìtàn yìí tá a ti bẹ̀rẹ̀ sí ní kà á lágbára Ọlọ́run Olódùmarè. Etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di tẹ́ ẹ̀ mọ̀ náwó sí o, ojú yín ò ní fọ́, ẹ̀ ní ṣàìsàn, àìsàn ní ṣe yín láti ṣe Olódùmarè. Ibi ara pápá là bẹ́ tu ibi gìjàgìjà ńlá bẹ́kùn, ìta gbangba báyìí òun là bí gbajúlé kéke, òjòjò oníṣòwò kó má lè nájà, kókó òun la rọta yóò máa le. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá fún ìfẹ́ tẹ́ fi kàn sí mi Abíọ́dún Ọmọláwuyì. Bẹ́yìn bá wá nífẹ̀ẹ́ láti ràn wá lọ́wọ́ láti bá wa lọ́ọ̀tì ìwé bá a ṣe tẹ̀ ẹ́. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi òun ló ń lọ lójú fọ́nrán yín yìí. Bákan náà òní email address mi wà ńbẹ̀ tẹ́ ẹ bá lóhunkóhun tẹ́ ẹ fẹ́ bá mi sọ. Bákan náà òní account number tẹ́ ẹ lè fowó sí tẹ́ ẹ bá ṣe tán láti ràn wá lọ́wọ́ òun ló wà ńbẹ̀. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín pátápátá. Láì ní dáwọ́ra wa lágara, bẹ́ẹ̀ bá gbàgbé mo ti sọ pé ìwé ń bẹ ńlẹ̀ bìbá ọ tá a tún máa mú kà lẹ́yìn títí ìwé ti Soara yìí tó ti parí. Èyí tẹ́ bá wá fẹ́ ká kà nú ẹ̀, tẹ́ bá fẹ́ ká kọ́kọ́ mú kà òun ni kẹ́ ẹ tọ́ka sí. Ẹ comment ká lè mọ ìwé tí ẹ̀yin fẹ́ láti jẹ́ kí a kà lẹ́yìn tí eléyìí parí. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kan sí. Abíọ́dún ni mò ń jẹ́, bàbá mi òun ló ń Jọláwuyì. Èmi a máa sọ pé orí ń fáwọn ẹ̀dọ̀ kì í dògbìn, òtútù kì í mẹ́ja lálẹ́ òrò, ẹnìkan yìí kó díje mọ̀lẹ́kù rọ́jú. Ayọ̀ àti àlàáfíà tí mò ń fi yín sí lẹ́yìn tá a parí ìwé ìtàn Soara yìí, òun náà ni wọ́n tún padà máa bá yín nígbà míì tá a tún máa gorí afẹ́fẹ́. Ó dìgbà kan náà.